ti la rigbo eto ti a fi ona ara gbe kale fun igbadun eyin ololufe wa lati mo awon osere janko jako sumo yin pekipeki fun iroyin to peregede bo se nlo loju agbo ati be lo Yeah man, this is Junior Boy KD Girl, I'm Sugar, you already know man. And I'm here to support my brother, Small Doctor. God bless him man. Thank you Small Doctor for putting this together. God bless you. Masha. شهر رمضان شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه وَمَنْ كَانَ مَرِيدًا وَلَا سَفَرِ فَعِدَّةٌ مِنْ أَيَّامٍ أُخَرَ يُرِيدُ اللَّهُ بِكُمُ الْيُسْرَ وَلَا يُرِيدُ بِكُمُ الْعُسْرَ Ayaya Taramani Bushra Bushra Rabbi Wara Muri Wiliyana Amin Ayaman Yahu Asilu Rafimu Auzubillahi Minash Shaitan Rajeem Bismillahir Rahmanir Rahim اللهم صل وسلم على سيدنا محمد بن عبد الله وعلى آله وصحابه وأزواجه وذرياته وآل بيته وسلم تسليما آمين الحمد لله الحمد لله الحمد لله رب العالمين من قال لا إله إلا الله أدي لوني أدوري لوني mo fe ke wi ko si ma gbo so ma pe la ilaha illallah la ilaha illallah olori re ni kan mo fe ko wi so gbo da mi loju wi pe olori bu o si nbi gbo o to ba ma pe olori re ni oloni olori re ni olana olori re ni olola olori re lo si ma je ta yo fi ta mo fe ki gbogbo owo wi daada ni se pe la ilaha illallah la ilaha illallah ike atolo olohun koma ba saju julo eni ola julo anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi muhammad la madako sallallahu alaihi wasallam gbogbo owo to ba ma wi pe ola anabi o dara re e ja wi pe sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam oda mi loju wi pe ohun imam ni ohun ladani ni ma gaju masalasi gbogbo eyin te n de agaseku e ma gbaga e ma joko pato ohun ta ba wa bi loni ibe la wa yi gbogbo eyin ore mi te duro yi e wa ga ke joko olohun lubarika gbogbo yan po si amen e wa ga ke joko e ma interrupt jin ta si o la dani ni ma ga ju masalasi allahumallah gbogbo wa to ba ma ko wo lo fe ga ju laarin awe egbe re e pariwo soke daada pe allahu akbar allahu akbar awon obirin ni o ga ju eyan okunrin lo toro won lo okeju te eyan okunrin lo gbogbo wa to ba ma ko fe ga ju egbe re lo ani ko wi daada pe allahu akbar allahu akbar e da mi lo to mo se وأن محمدا نمر
Tahabu wa tahabu wala tafakku. Eje ki gbogbo won ni fi ara wa.
watahadu eja soka wala tafakharu ema jasa kosila ema jasa fari ale joni onakana yo da veni kaje ni kalo kama binwe Allah onilari ko senyo mola moki mo gbe eyan mi gogo eti eko dadambi gogo ni moki idido o matiu moki olowo ba mi ki amen awon eyan mi timatimatimanu iku ma pa yi Abdulrahman iku Raymond apejale mi pe yen iku ma pa yi Abdulrahman so ko won ni yen la wa sa so ti e pa bo pe iku Raymond mi benga gbogbo yin papata wallahi yen kakale like Allahu akbar Allah alaja wa fumilayo Muhammad aso yin o niya amen ibukun ati anu tolohun tin fin ba yin lo olohun ni ka ku lori amen alaja wa sayyida rashida al mubarak omo baba wa ni aburu awon eyan wa ni america anu olohun ni dako lara yin o amen mo ki alaji wa yin loyun won ti ko ni fun wa lekan gbogbo yin te ti wa ese ama dunu gugu yin mo sadua fun gugu eyin obirin gugu eyin okunrin gugu eyin olorin latori omo ya wa irapada junior boy but now you are fast becoming senior boy o ti ha o ni pare amen ola afẹ ti gugu yin ni si mi gugu eyin te ko ni jibo every all of you mo sadua fun yin two t boys mo wa fi kiki gbogbo yi mo wa pada sodo temi to pe adekunle samuel small doctor to ba je pe adua ni kana mo ba se fun yin bi ati gbogbo eni to wa olori bumbi lo ni o si do lori re amen mo na mo se amen le kada kule ajo mi loju gbogbo oto ni ka mo wo yan nita oto ni ka mo yan kankan small doctor yato si bo se ri nita iwa e gangan yato very very humble o ko yan mara o laanu o si ni respect pataki o to jo mi loju julo lara ni pe opolopo o de mo ma si ole mama sin olohun jubo ti sin die lo sugbo ni gbagbo ninu existence of god Allah fu die yi bayo ba jaye bi o ba jaye mo olohun to ni gbagbo nu re ko ni fi ole lai lai amen ama ya tawakkal ala allah fa huwa hasbu eni o ba gbara le olohun fa huwa hasbu olohun lohun o to kule bo ti se ima se lo ere ko lo gbe ode bi igbiyanju ko lo so da un to da yi kitakira ko lo so da kadara lo so da bo ti da yi akole lo so da bo ti da yi ti e yo to wa je ipe ni nija gugu eni ti wo pe nbo lohun ti fe gbe small doctor o ko gbogbo wa jo loni o pe gbogbo ajo loni o si ko ajo pe ka wa sorire lati fi idunu ti e han pe olohun se daada fun o ati lati fi igbagbo re han ninu olohun irrespective of religion eyi to se loni mo fi be olohun fun o ase la nlo ninu ase olohun mo fi enu ase naa soro fun o loni irawo re oniwu okun amen amen mo fi ẹnu àṣẹ náà sọ̀rọ̀ fún ọlọ́ni tọ́lọ̀ bá wọlá ìgbàgbọ́ tó o ní nínú mi tọ́lọ̀ bá wọlá pé o ti fẹ́ràn mi tó tọ́lọ̀ bá wọlá pé kódà tó o bá sùn tó o bá ní sẹ́hùn jámíù ni ó pè sí sẹ́hùn jámíù sí bẹ́ẹ̀ ẹ fọ̀rọ̀ yìí lẹ̀ yọ yanjú tó bá wọlá ìgbàgbọ́ yẹn yọ kàn tó bá wọlá bí ìfẹ́ rẹ ṣe kúná lẹ́mí mi tó gbogbo ẹni ọba dìde ogun sí ọ ọrùn ni ó dìde ogun sókè amen amen ń padà bọ̀ wá dọ̀ rẹ ọwọ́ àlẹ́ ó mọ̀
to biya iya to biya ale omo iya to biya anabu muhammad sallallahu alaihi wasallam oni e ri alijanna ma odo uruko re ni tata o ke se larbawa mo wi o ana muhammad sallallahu alaihi wasallam oni alijanna ma tata he uruko oma mi lo jade nu hadisi adabi sallallahu alaihi wasallam oni alijanna ma begi kise ya e ite alijanna re o ti foju gole can you even make heaven so le blow odin de oro ni mo fe so fun gogo 1 million naira se ju die ijo le lohun ije ojo ola re le da awon obi to bi wa awon gan le lohun wa kekere gogo eni to be ti le padanu ni waju obi e yo padanu ni waju olohun gogo eni to ro re ba ti le daru ni waju obi e oro re o daru ni waju olohun to se da gogo wa obi ba pa ju lo iya allah emi omo ya ti e sugbon iya ni ya mi ije gogo obirin ni ya mo be si oro na wallahu wa ilaka amina wa dallahi haqu ababida gogo obi to mo fenu satamo mo obirin le ogbodo se pe opolopo eyan ni e se obirin re se ma kemu ebi mo bi ebi mo bi kini kan koko daju o awon afa ja mo pe cerebral sahoban to yi ban ida to yi bi won la mu omi to mo ni bi to mo lodo eni kan mo obirin buruku o ni bi ma re o e koko ko le obirin akoko leku ko ni bi ma re o e ko le obirin to ka di di wo pe ile yi ti tutu ju lenu to meta yi o ye ka gbe igbo na die o ye ki ti e da la mu oko mi sara je ki gbe wahala ba ko orin okun duro obirin be o ko ni bi ma ti o tun o pele ya gbogbo obirin ti ma se pe ka to so nipa mo obirin se tona mo fe ke mo nipa awon ti o ye yin importance obi ami ya mo obirin se to olohun fun ayin le sugbon to wa lo duro ni pe olohun se po obirin leto àwọn obìnrin ọ̀pára wọlé bẹ́ẹ̀ mọ́ ìjẹ̀bú wọ́n lọ́hùn ṣe pọ́ obìnrin lé obìnrin ọ̀pára wọlé tó bẹ́ẹ̀ mọ́ torí pé àwọn obìnrin wa yìí home minister to dunia àwọn niyọ̀ ayé tí ọba sí ọlọ́bẹ̀ ṣé ọbẹ̀ ó dùn tí iyọ̀ ọbẹ̀ tó ajá ọbẹ̀ ṣé yóò ṣe jẹ ìṣòro tá a ní láyé lónìí ẹ̀yin obìnrin wàhálà tẹ̀ ń dá sí wa lọ́rùn ti pọ̀jù ẹ̀ẹ́dá àwọn ọkùnrin wọn mú ó délé mọ́ wọlé ọlọ́run yìí gbogbo wàhálà ló ṣe láti dèèyàn kò dèèyàn gbogbo ọwọ́ tó ọba lù tí ọba yọ lọ gba àdúrà lẹ́nu òbí rẹ̀ gbogbo ọwọ́ tó ọba fa tí ò tó ra wọn lọ gba àdúrà lẹ́nu òbí rẹ̀ gbogbo ọwọ́ tó ọba lè tó ọba lọ gba àdúrà lẹ́nu òbí rẹ̀ torí pé àdúrà tóbi rẹ̀ bá ṣe fọ mustaja lẹ́ẹ̀kan náà lọ́gbà àfi bínú òun náà bá mọ́ àfi mọ́kàn òun náà bá dáa tọ́lá làwọn òbí mẹ́sàn-án ló bí òbí tó ti bá tọ́mọ ẹnìkan jẹ́ rí tọ́mọ rẹ̀ ó bàjẹ́ ẹ má dọ́lọ́ lẹ́mí o má a sọ ọba ká mi ní hasanà tí ń bámínà wà wọ́n bá a sọ ọba ká mi ń sẹ́yìn yá tí ń bámínà ọ̀sẹ̀ olúwa ní gbogbo kan dáadáa tó bá ṣẹlẹ̀ sí yín lọ́dọ̀ èmi ọlọ́run ló ti wá wọ́n bá aṣọ ọba kan mi ń sẹ́yìn atin gbogbo èyí tó bá ṣẹlẹ̀ sí yín lábúrú bami nọ́ọ̀sì kálukọ́lọ̀ wù ẹ̀mí ẹ̀ wò torí èmi ọlọ́run yìí ṣe bí god is good all the time olúwa ní gbogbo dáadáa tó bá ṣẹlẹ̀ ọwọ́ mi ni èyí tó bá kù díẹ̀ káàtó ẹ̀yẹ ra yín wò bóyá o ti jẹun tí ò yẹ kó jẹ bóyá o ti sọ ohun tí ò yẹ kó sọ bóyá o ti ṣe ohun tí ò yẹ kó ṣe bóyá o ti rìnrìn tí ò yẹ kó rìn ìràwọ ẹlòmíì ọgbà ní alẹ ìràwọ ẹlòmíì ọgbà ìrìn òru ìràwọ ẹlòmíì ọgbà ní ọsán gẹgẹ kò sí ohun tí wọn wí fún ọkọ nígbà tó ní wípé ohun tí ń bẹnu ayé ọkọ ju ohun tá a rí lọ ọlọ́run nìkan lọ́mọ wàá tó ń la tààlẹ́ mú ẹ̀yin ọmọ kankan ẹ̀yin ò rí kankan
and that's your own double or do away your own knee. I am Belenga here and nobody cast a feeling can you? Nibi in a coolie, what all I let you know. Nibi se puse, what all I let you know. What be money in your room, money in your room, where them what in your bar? Oh, what in your time talk? Come on, we pay time, that one lost, no do away, Daka. Time or Lutima, Losa, Tima, time, that one say, pay our former. No more tea on the body. Allah. I'm up there, but I want more wine and me. You want me to be away, me. I come by a lomita. You want to say, away, me. I leave him baroda. Hello. What are you saying? You want to say, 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 you gbogbo eretani wa sa wa gbogbo bi to wa lo wa pe lo ba ya re ye wa wo pe se mama mi ni se mi ni lo ba hun wo le lo lo ba ye ya hun wo ya mi ko si ni a to to mo ti ri ta africa person yi ko si lo eretan mo ti sa aye won lapa gbogbo ogun edu lo hun se won ni afi to hun ba ri ya mi ki le se ya ko mama mi won a godo ma di olowo ma gbodo ma ti olona a gbodo je pe mi ni orijo da fun to ba da fun mo mi lo da fun e pe ko ye mi na ki le se iya ni mi o se kankan ti o da a so a le je so a le je un ti ru Allahu akbar omo ni ya mi ki le ro iya ni gba ti nbe nu oyun re enikan sa epa ni waju ta wa epa orura lori aka yi ojo wa su odo fe ro elepa wa sare kai pa yin wole gbo ala sa mo ti je pa awakun allah granot tutu rowa oni elepa wa sare kai pa wonu passage ohun nigba ti ojo fe ro oni time to kai pa wole ibi pa ohun ohun a fi suru toko ti granot ohun je ohun yo ohun mu mi si elepa ni oni bawo le pa won oni nkan ko se ohun o so fun po ohun je pa re sugbon jo na ohun ti wa nu oyun re Allah so a le je pe epa ti mo je lai toro ni omo di olowo won se wa di to omo ni ya mi epa te je ni oyun lai toro ni damu mi Allah afi ka wa elepa lo bi ma me lai won a lo do elepa pe dakun oro mo odun bayi elepa ku won oranti sugbon labe be mo dariji o ona re wa bere sini la ona re wa bere sini si nkan re bere sini si nde iwo obirin iwo okunrin to ti tori lara to ti tori eyan gbebo bawo lo to on la o ma re uyi Allah eni o je pade lasan abo si wo to ti odidi owo abo si wo to ko re pe owo wole to lo pe o le wa to ni e mo yibo o sugbon enna wa enna gbogbo wa iyawo le o oko gbe owo le wa pe o ti wole o portfolio la la le portfolio green e mo yin e da ko to lo lo in le foko mi se le o ke ma wo e te o mi en na odo mi ni e ti be en na mi o fe ra mi o ma pe my dear awon na se lo to iyawo na koko pa pe my dear sorry n pe e fowo ifun wa e fowo ifun wa nje obirin to se we yin ki lo ma re o da Allah Wasulaza, anfani wa kefe ya umeta, warubaa,
Anfani wa kefe ya umeri. Faini kibutumu Allah taadilu fawahida. Sumatu wana mama kwe mtofese ima ale okawo le sedene fawahida. Oni kwa dulu ya yoka. Loki dape kosia sina laye. Kosi iwe na laye. Chote iwe olong. Chote iwe towa. Lato do olong. Chote an ordained book. A divine book. Tio against the game of your wedding. Kosi. Kosi where sina toko loso kwa mpaya your wedding. Iwe si toba ni yama paya your wedding. E yano kwa ke solong. Olong utonda watoni ki obini yonko juwa kurilo. Ti wa fe kan te mi fe kan o beri jo se ku nle yo ta ti ri gogo wa afrika pe la wa mo wo ko ni meji o mu meji ko ni meta o mu meta ko ni meri o mu meri na sa na so la sa wa ro ba fa ni ki mo to la ta di lu fa wa ni da se o se me ko pe si aye ko pe si aye lo so wi pe si na da. Bukwe si aye lo so wipe fornication, adultery. Bukwe si aye lo against ye. Ta mama mu obirin lo ko kan, obirin o seku. Oluwa ni sun beto baba wipe ohun ti mo fe faye pa mi o ka o. Wa wa shida. Oni awo kan ni o fe o. Awma malakati ya imanu kuzalika dini Allah ta'ulu. Wa tunisa Sunnati. Oni sunna ni oranya ni.
ojú ọ̀nà ìlànà èmi ànẹ́bì ni. Wọ́n máa ń rọ́gí bá a ń sọ ẹ̀nà tí. Wọ́n ní ṣùgbọ́n ni wọ́n bẹ ti lé wa dá omi súnà kọjá. Wọ́n lè sọ mí ní. Ànẹ́bì ni kì í sára o. Gbogbo ẹ̀yin dẹ́ ní bébí màmá tẹ́ ẹ̀ sọ yìí. Ẹ ẹ ṣe èèyàn o. Gbogbo ẹ̀yin dẹ́ ń gẹ́ra yín lóyún tẹ́ ẹ̀ sọ yìí. Ẹlòmínú Ìjíbí ọmọ mẹ́ta kò ní ìgì lórí ẹnìkan, ó ẹsẹ̀ èèyàn o. Ṣé kí n mọ sọ̀rọ̀ ẹ̀rọ àbí kí n dákẹ́? Ọwọ́ kò mọ́ ńlá. Fọkùlù wà ní àmàrí, àǹfàkùlù wà ní. Lè lo ìsẹ̀mí ayé tó yẹ kéèyàn ó lò. Èyí tẹ́ ẹ sẹ́nu fàájì tó nǹkan mẹ́ta lọ́yàrá ba ayé èèyàn jẹ́. Àkọ́kọ́ bẹ̀ ni àṣàwà ìgbádùn. Gbogbo ẹni ó bẹ ti lè láìkí afẹ́fẹ́ yẹ̀yẹ̀ òní Lẹ́kí, Ọ̀la Island, Club Guinea-Kan, Club Guinea-Kan, Abuja, FCT. Wọ́n ní gbogbo ẹni ó bẹ ti láìkí fàájì dùn kò ní rẹ́rìn dalẹ̀. Gbogbo ẹni tó bá ti dẹ́gbẹ́ kọ́mọ ti obìnrin méjì mọ́yàrá kọ́mọ ti obìnrin mẹ́ta mọ́yàrá kan náà ní bẹ́ẹ̀dì kan náà lọ́jọ́ kan náà. Wọ́n ní kò ní sọ rẹ̀. Wọ́n ní kò ní sọ rẹ̀. Kí ló wí àfa mi? Àṣàwọ̀. Ẹgbẹ́ mi kọ́mọ ti lọ. Ìjẹ́ mi lọ sí ẹjọ́. Aṣáhàwà. Wọ́n nínú nǹkan mẹ́ta tó mú ayé èèyàn ta pàwò bí ìbọn tí wọ́n yìí sí. Wọ́n àkọ́kọ́ bẹ̀ ni àṣáhàwà tí ìgbádùn bá ti pọ̀ jù. Kéèyàn ó sá mu ọtí pọ́jú ó. Kéèyàn ó máa rìn dé òru afẹ́fẹ́ yẹyẹ. Bọ́ọ̀lù tẹ́lòmíì ń lò nu yín. Wọn ò gbọ́dọ̀ sọ wípé irú rẹ̀ ìyá rẹ̀ ń yálé fèsì náà fèsì pé. Ọlọ́run ti kẹ́ ẹyẹ wọ́n tọ́lọ́wọ́ gbà lọ́wọ́ yìí. Gbogbo ẹ̀yìn tọ́lọ́run ṣe dáadáa fún ẹ wọ́n jọ gbà lọ́wọ́ yìí. Aṣọ tí bàbá ẹlòmíì ń wọ̀ òun gan ò lè finú bàtà. Ẹ̀wù tí ìyá ẹlòmíì ń wọ̀ òun ọmọ gan ò lè finú lẹ̀ nínú ilé ẹ̀. Èé ṣe dé ìyàwó yìí orí yà yín. Èé ṣe dé ìfẹ́ kó orí bàbá yín. Kí ni tì yín lójú? Ọlọ́run kẹ́ ẹyin tẹ́ ẹ bá máa lò àwọn òun lọ fẹ́ ná owó fún bí òṣù bí rẹ̀. Olúwa sọ fún wa pé àní skúlì. Wọ́n wá sẹ́yìn náà ní ẹ̀sẹ̀ níbi wà lédè yìí àmọ́ láti òun mú wà nání aláwà ní. Dìjẹ́rì. Wọ́n fi sọ ìlú òfin àmì ní àdìsíkúrò yìí wà ní wà lédè ká ìlànà ìyá ìmọ̀sí. Kọ́rí kí n sọ gbogbo yín pé àní skúlù lì. Wàlúwàlídé ìka ìlà ìyàlmọ̀ sí. Ẹ̀wọ́n ni a máa dúpẹ́ bẹ́ẹ̀ mi ọlọ́run. Wàlúwàlídé ìka tẹ́lẹ̀ ti lè dúpẹ́ bọ́lọ́run bẹ́ẹ̀ mi ọlọ́run tán. Wàlúwàlídé ìka ìlà ìyàlmọ̀ sí. Ẹ máa dúpẹ́ fáwọn òbí yín. Ìpẹ́nu ẹ̀jẹ̀ ẹjọ́kọ yìí ọ̀rọ̀ ọlọ́run kọ́ dọ̀bálẹ̀ fáfá. Ọ̀rọ̀ ọlọ́run kọ́ kúlẹ̀ fún pásítọ̀. Kò sì lè dẹ́rìbá kí àwọn òbí rẹ̀ ọmọ kọ́mọ ní ọ̀. Tóbi rẹ̀ máa ṣépè fún ọ, kò sí Kùránì tá a lè rán fún ọ, kò lè wẹ̀. Kò sí sáàmù tí wọ́n lè kà fún ọ. Bí òbí rẹ̀ bá níbo tí ń lọ yìí ọlọ́run máa tẹ̀lé ọ. Kò sí sáàmù náà kò lè wẹ̀. Kò sí ìpèsè ọ̀hún kò lè wẹ̀. Kí ló dé tẹ̀ lánàá àwọn òbí yín? Ohun tí girlfriend rí jẹ lára yín àwọn òbí yín ò rí jẹ. Ohun tí àlè lásán tí rí jẹ lára yín. Ọmọ mi, àánú ọ̀hà. Àmì láti òun mú wà nání aláwa ní wàbísọ̀ ló fi àmì ní. Àní skúrù lì wàlíwà lè dé ká ìwà ìyá ìmọ̀ sí. Olúwa ni àní skúrù lì, ó lè dúró bẹ́ẹ̀ mi ọlọ́run. Wàlíwà lè dé ká ìlà ìyá ìmọ̀ sí. Wọ́n ń jalè ti gbogbo ẹ̀yin ọmọ. Bàbá mi lẹ̀ yín obìnrin. Ẹ ń kókó ládùúgbò àwọn òbí. Orí Instagram láti rí
ori Snapchat lajini ori WhatsApp status lajini awon obi yo mo ti jeun wo lo nje ja odo yi iwo aso bi akisa on ra ni 30,000 on ra ni 40,000 gbese tawon obi re je owo ile se bi na lo ni ko hosu lo ko pada asile elomi te tele ka ki to ko ba itu si ye ho fun ni asabo se ma tele bi pa kele be lu yi asabi to ti bi oni Allah te ba da awon to ba do le ti le ri omi awon pa ko ri omi bi ori gidi ti mi soro yi le ti osa to ba je de tan ro pe omo ebo ni won omo ghetto kele ko kan ku be gbagbe baby, this one doctor ti bere loko wa to yi o owa kun allah kilo ne ti gbo yin be gbagbe bi te ti bere kilo ta be gbagbe bi te ti mo da wo ka pe yin ta ke na wo fa ri nikan le nse e to le en to ta e danu le en ka wo be fa won ya awon yawo yin ni era je ta sa ku agbada dana ma 3000 to ku ba ko iru re allah iyawo elomi awonikan lewo lare awonikan lo balas kusu ko balas kullu ma fil bayti indi kullu ma fil bayti indi la yafi ummi li jazaa kawayo nda inna ummi hayati li kullu azima bil anai kullu ma fil bayti every night in my dream, I see you.
I feel that is how I know I walk. On a dit son épouse, on a dit son close. Wa kumallah kile sadua fun gogo ori to wa nbi
Zakaria o lo bi aya Zakaria o ko tete romo bi gbogbo yin te ma si se owo te ba ti lowo ko so pe ni ni eyin le sare olohun lo ni asifo ti time olohun ba ti pe yo da bi pa pe ile mo se ju asiko yin ni ke be olohun ko tete to e mo sa ere kere e mo ririn kuri e mo jeje kuje mo fe tete toju obi mi mo fe tete toju baba mi to ba sa ere kere to wa kada ku loju obi yen ko kere nde ere to sare aye to padanu emi Allah o gbe yin te wo wo ti patipa e wo mi ya mi se ri olohun mo a ko fe toju yayi lo wa lo ririn kuri ti o to bojo la re je olohun o fe Mo to ba gba lafu to ba lo won pe mi ko Allah de jo fi aburu fe ra yin jo te ba fi ra yin le ni to ni se wa si pa yin mo oro yi lo wa bi o ba ninu ga so mo yi ji ni Allah Allah wa ta la ni ku o ya fi si di ni a ni ku o ya ya fi si di ni e na ko be la ya yo na Wa dakhala ya sidina hu wa ba mu anabi ya ya lo tori ododo o ti mo ba ke ko me go wa dakhala ya sidina hu wa ba mu anabi ya ya ko fi si se nikan o se ni tin be la fi fa kana yusalli wa yadi rabbahu e ti pariwo mo Gbogbo ẹ̀ tó bá mọ̀ pé òun ní ohun tó wọ́n fọjọ́ ọ̀la òun ṣe, wọ́n jẹ́ gbàdúró mọ́. Ìgbà tí wọ́n fi yàyẹ́ sẹ́wọ̀n, yàyọ́ torí pé òun wà lẹ́wọ̀n kọ́ wá dá ọlọ́run dúró láti mọ́ pé mọ́. Gbogbo ẹ̀yìn tẹ́ ẹ bá wà nínú ìbànújẹ́ tẹ́ wà lórí nǹkan tí ọ̀tẹ́ ń rọrùn, àsìkò yẹn ni ẹ máa pe ọlọ́run dáadáa. Ẹ má jà kàn. Torí àsìkò tẹ́ ẹ dá máa fi ẹ̀mí pe ọlọ́run ní èyí tí wọ́n. Ní tí wọ́n fẹ̀mí pé tán, àsìkò tẹ́ ẹ dá máa wà nù ni rà. Tẹ́ bá fẹ́ mọ báwọn yẹn ti ń sin lọ́run dáadáa, ẹ lọ ẹgbẹ́ wọn. Àwọn tí àwa tá à ń bẹ́ ń ta, a pé orúkọ ọlọ́run tó àwọn tí ń bẹ ní ẹ̀wọ̀n. Àsìkò orun ò ní ti tó táwọn ti bẹ̀rẹ̀. Wọ́n á fi àyà sẹ́wọ̀n. Fagana yóò sọ lé. Alábìyà yóò wá dájú, wọ́n á forí kalẹ̀ ń kírun. Wa ahata lati ala al-jurud ya ta dakhalat ila sidni yahya so lo pa ti mo gbe toro ye omo oba o fa idada be iya tejo koyi
o wa ni kawo eso ku nbe ohun fe lo wo bo yen iro ni o wa yen eso ku nbe iro bo e ku nbe o fe lo wo bo yen atadaka lati la sidini yahya anabi yahya si feri kale o se la ila ila la titi to mo biri omo ba iro loro ma aya allah atadaka lati ila sidini yahya o ba wonu e o wonu ogbe won seli tadabi yahya wa isa nwu akeji yahya fi ah ah Ah, ahibati wuhuba shedida ahibati wuhuba shedida wani ofo fun patapata ko je ti je bi ayo soro oni oni kan wo yaya ke kini bu re yi wa se lewon emo to si o wa qalati ana salumi oba ni saju on gogo ajara sida ori ana salumi oruko mi ni salumi emi ro mo ba o Bintu Nirodia. Timbani koko lewon yi loni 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 ile oni ma oko nbe sugar on one condition. Fa butaidi ya ni ya wa qala ibutaidi la dakterbi. O to wa be ni pe be mi se gbo we ohun ele mi gbo Olorun ni mi o ma wa I don't know you from Adam nowhere but tinu ai ba niya o get ile omo bi tin so o ti ro le Allah. Ah, anabi ya subhanallah. Ah, ya mas be. Subhanallah. Ah, ya kaka. So be be a le safara. No ambe. Eyan le yan la wale. Eh ko e te horo kini na. O go te ba be so to do long. Wa walati ni giti abu min walakin da gudi basaruki. Ya faji wa ibuta idi anni wa lamma ya asati minihu o to be ba ya fun gato ba ti gato ba o shedida anabi ya yo fe iwo mo bi ni buruku yi gbogbo ba fi ya ya se paro wa ko ba ya yo fe ya faji la iwo bi ni oni se ku se yi ibuta idi anni anabi ya tari le danu inu wa bi o mo ba faga faga to ba ti gato ba shedida inu wa bi o mo ba ke mo ni ko wa je won fe emi Wa kisa mati li dente ki mami ya ya inti komo ba iba Moni kwa wate wafi olo te Moni kwa wase kwa wafi olo se Owa tali e midani wafi yoko baka iwo Wa kisa mati Omo ba yi, dano dano Li dente ki mami ya ya inti komo ba iba Wajaya omuli indi wafaka imaliku Sari uche te te loma, ema lemi akuli yi I love you for you, Lord. Let me be your victory, Amen. Ni Baba, me your victory, Amen. And you can be your pure. How you ever say you carry you on? And what you for? And what can come me? Or no man of one dapada. Say what call it pure? Let it pure. Or no man who? Or no meje? What one dapada? Because what about the same one in us? If all of it fail. Allah. Omo ba yo adi ayamanu pe isi bi ajeo. Waja ya mulidi ojo odun wa de ti won be so odun wa kaaja al maliku wal malikatu fi abu asuratin abi se mana atoba atayaba obota wa hayya adhakati al mahmurati adhakati al mahmurati faji ti san awon yan ti jo won ti yo won ti re ni balu fi al qasri wa sadati ta'imu li jami'a awon yan to be so odun bi ke yan be se kanifa gugu yan ti pejo faji ti san illa wahidatun faqat illa wahidatun faqat party o ba ku keyo kan to ye ko se bi party kini keyo kan to ye ko ku to se bi party ohun ni ki omo oba ti ma to ko to fu gugu e ni o wa party allahu akbar omo oba yo wa jo ojo iya salumi lati mazala sotu ya ya fi usuni ya ya fajira ibu taidi ani omo biri ni ma to fu onjo odun ko wa to lo daddy iwa re ti oro ti aya so fun iwo bi eja ma soro dada e le soro selomi ti o kokoso e le soro felomi ti o puseku
oro ti aya so si omo biri wa ranti pe emi ni aya pe lo ni se ku se elewon lasan lasan oro yi ni npa omo yi ni lo je ko je ko jo ni bi party oro aha herodisu baba o ba wa ri ka omo ba faqala ya sallumi jamilatu godi batuna ya furahi wa murahi wa ribuzi iwo omo ba dada aya furahi o dunu pelu wa ni wa murahim o yo pelu wa ni wa ribuzi wa ribuzi o to iwo lo ma fun wa ni awon owo to o to faqala ti sallumi sallumi omo ba o ba ni la uridu rokoso ya mawlaya ko mi ki to ni kabiyesi ilu mi odo kabiyesi ni wo lo ma to ito re ni kan loku bi ki aruba osun ko lo ko won ni ruba allah se fe odun o se wo ko la irodisu o ba ba ni wo mo mi irikusi irikusi to fun mi to fun gbogbo eyan wo ti ki ma tete lo bi na wo ti ki ma tete lo bi na ohun to ba fe fun iwo to ko si bere ohun to fe ma fun e ohun ti o bi mi be pa omo e ni pe iwo mo mi iwo sa to ko ohun to ba fe ni mo fun o e ma fun omo yin ni gbogbo ohun to ba fe tan o e je won gbon allah e ma pa omo je o e ma pa omo je ẹjẹ wọn pọ ẹjẹ kan tọ tí ọba bá ń lọwọ sí gbogbo nǹkan tí máa rí lẹsẹkẹsẹ wà láì kò ní gbọn ẹjẹ káwọn owó tiẹ fíìlì pé ayé pé méjì. fọkọ láti sàlúmi sàlúmi ọmọ ọba bá sọrọ tọkọ sọmọ làbálí kẹyà mọ òlà ọyà ó ní kábẹ̀sí ẹ búra fún mi pé tí mo bá yẹ tó gbogbo ohun tí n bá fẹ́lẹ́ fún mi. Fagi Samuel Maliku ala tan fi si awamiri ha. Ọba ni pẹ̀lú ògo ọlọ́run kọ́ bẹ́ tó o tó o tó dáadáa o ohun tó o bá fẹ́ fún. Wọ́bi sòrò àti. Wọ́bi sòrò àti. Lẹ́ẹ̀kan náà nígbà tó o bá ti sọ fún pé ohun tó o bá bẹ̀rẹ̀ fún ọ tó o bẹ́ tó wọ́bi sòrò à lójijì. Kọ́mọ ti sàlúmi lè tẹ̀rẹ̀ kọ́sọ́. Kọ́mọ ti sàlúmi lè tẹ̀rẹ̀ kọ́sọ́ ọmọ bá yìí dìde náà. Lẹ́ẹ̀kan náà ọba bọ́ sá gbogbo. Àtààbọ̀ ara ti jẹ̀ mí à. Ọba bẹ̀rẹ̀ sí ní jó ó gbé láti ibi àlàta. Ọwọ́ àkùnmọ̀ lọ. Anjo ó jó sakiti bọ̀bọ́. Anjo ó jó wá ń kọ́nà. Ọjọ́ ó jó sakusaku. Anjo ó gbé eré àwọn kẹlùkù tí wọ́n á tà sí. Wàkánà ìmọ̀lẹ́kọ̀ sí àdáná sí ibẹ̀ ha. Àbámilà olórin ṣe wá sí fún àgbọ́n ni o. Ọlọ́. Olórin ṣe wá sí àgbà ni o. Olórin ní wọ́n ń kọ̀nà sàárẹ̀ ní júwe o. Aláwọ̀ akọ̀wárù. Sàárẹ̀ ní júwe. Sàárẹ̀ ni o. Àbúkọ́ kọ́lá jẹ́ fẹ́ ẹ̀kẹ́ ìlọ bẹ́ẹ̀ fi wọ sàárẹ̀. Wọ́n ń kọ̀nà yẹn náà lọ́wọ́ máa bẹ̀rẹ̀. Rọ àṣàyà yàfi tọ́sà tí mi fi dọ̀tí. Ó ní wọn bàbá mi ìkẹ́ ọ̀kan náà mo fẹ́ bàbá rẹ̀ kiri ó ní àṣàyà orí ìyàyà mo fẹ́ kí wọ́n bá ń gbé wá. Gbogbo ìjẹ bá wọn gba àwọn ọmọ yìí dẹ́kù tí wọ́n fi ń ṣe ojú ọ̀yẹ́ kó tẹ́fẹ́ ìgbàlódé ni ìgbàlódé ni tí mùsùlùmí àdìbá yìí dé yóò kọjá ọdẹ ìnìkan lè jẹ. wọ́n sọ àyàyà. àwọn ọ̀fẹ́ kan méjì ìlà rà àṣàyà orí ìyàyà ni kí wọ́n bá ń gbé. fi tọ́sà tí mi fi dọ̀tí. kí wọ́n sì máa ń gbé sínú abọ́ aládìmú wa. wà á sẹ́yìn máríkò bí rọ́gó bì. ìrẹ̀wẹ̀sì ọkàn bá ọba. Fakola lala ina o nabi yo. Àwọn lalala ina o nabi yo. Mọ̀jà sí bẹ́ẹ̀, ànábì ọlọ́run ni ọ̀rọ̀ tí ń sọ ní ọjọ́ tí wà. Fakola ti sàlúmi. Ọmọ ọba bá ní. Lọ́kọ́dì Akísà ń tayá mọ̀ láyà alábàálíkà. Ṣẹ̀bẹ́ ti fúra pé ohun tí ń bá fẹ́lẹ́ fún mi. Wọ́lá orí dún sí wàrà sí i. Kọ́bẹ̀ fi lè yẹ̀ ní orí ìyàyà ìfẹ́ kan mi. Wọ́sọ́nà ti ìròdíyà. Ìyàwó ọba bá ní. Annabunata ago adìbà tó ń mi ní adìyẹ ahíyà fàlámdàgbọ̀n tààlámù ọbẹ̀ ànàsàlúmi. Ìyàwó ọba rẹ̀ ti yà yà. Ìyàwó ọba rẹ̀ mi ò lè gbà kí ìkẹ́kọ̀ọ́ ọmọ ọba ọmọ mi ló jẹ́ ohun tó bá fẹ́ ni o fún. Ọkọ láti rántí hárá ṣàyà àyà. Ọba ò ní ọ̀sán mọ́. Nígbà tí ayaba náà ti dìde, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa ń sọpọ́ọ̀tì àwọn ọkọ ilé ní ohun tí ọ̀dà. Torí ìta ti dàrú pé kí wọn pe ọmọ ọba wa kò ṣe ohun tó ṣe. Allah. Ẹ̀ka ni láyé rẹ̀. Ẹ̀ka náà ló ṣe. Láyé kí n ṣe kí ni. Sọ wọ́n pé wà ní ẹ̀bẹ́ ìwọ náà ní. O ò ní sanwó tẹ́lẹ̀. O ò ní sanwó jíjẹ mímu.
ohun yo tun fun oni kan o wa ni ki ayo wa se iru re yaya lo mo se olohun o de fogo ayo le dabi ani yaya amen amen yaya amen yaya amen wa dali ko to ti ko lai mi dal junudu bi yaya ma ki tu la gbogbo awon okunrin yi pata lati ori small doctor to e lodo anybody na popo ti o ba aje eku na ni olohun ja le se bi yaya amen se amen ni wallahi e se amen yo okunrin olohun je ti yo biri olohun je ka won ko yo le tabi ale mi yaya amen ti ka lo ni mi leyi awon ko ye lo mi o ni wu won Sanura yi. Tu as fait ton comme un mieux, les lames, les mieux, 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 les
ti dada ti won ni ko ko re oni si olorun agba alhamdulillah o wa bu ni sari emi na bu o sari o bo wo mi emi na bo wo re ile ti mo ko ohun lo ni ago meji oru ago ko oru nbe le ni wallahi a se kini kan adua o ti debi te yan de teru e pa mo olorun ni ja obo amen e paro amen dada enu ko pa ni waju kule o sari ti ti ko debi mo ri bi to wa o sa mo ro olorun mo sa ko sa won yan o mo soro kasa kasa sa won yan bi ba pe awa olorun gbe fu olorun ni o paro bi mo paro awe yan Allahu Akbar. O do won re o. In t'Olorun fun o yi o ni bo o. Amen. Ke se ko ma se je pe re lo. Albarika ni be nbe. Mo tun sadua fun Olorun pelu enu ase ta bi b'Olorun soro ti gbo ti gba. Ohun ti o sele ta wa Olorun fe re o fi ma sunkun leri re ko ni sele si Olorun. Amen. Amen. Atako ti o fe to fe ah. Omo yen ma lo le ngba kan. Atẹ́kùn tí ó fẹ́ tó fi pé ah nígbà kan rárá o bí ẹ máa ń súnmí máa mọ́ ọ máa bá gbà mọ́. Amẹ́nì. Gbogbo dúkìá tó ní òní ta kankan mọ́. Amẹ́nì. Ìṣọ́ Ọlọ́run ni mo béèrè fún ọ. Ọmọ wa mọ́tò bí ọmọ fàyàwọ́. Torí Ọlọ́run ro tiwa mọ́ tiẹ̀. Torí Ọlọ́run ro tiwa mọ́ tiẹ̀ kò gbọdọ̀ sí ọ. Ìṣọ́ Ọlọ́run lóru lọ́sàn-án nígbà gbogbo yóò máa sọ ẹ̀. Amen. Ṣùgbọ́n dákàrà ọmọ wa mọ́tò ẹ̀mí ọ̀làárọ̀ torí Ọlọ́run. À ń wọ o, a sì rẹ́rìn. À ń wọ o, ìnáwó nù. Oró ń bẹ níbi ojú tójú máa ń wọ èèyàn pọ̀. Ẹ máa wo gbogbo àwọn èèyàn tí wọ́n lókìkí tójú máa wò púpọ̀. Wọ́n tètè máa gbó. Torí wípé oró ń bẹ nínú ojú. Gbogbo àwọn ojú olóró tí wọ́n èèyàn ti pa ìràwọ̀ ojú bẹ́ẹ̀ ò ní wù ọ́. Amen. Èyí tó bá wù ọ́ yóò fọ́ ni. Amen. Àtiwọ́ àti gbogbo àwọn bíi rẹ̀ junior boy, tutti boy, gbogbo yín, miss kiss, lighter, destiny boy. Ojúkójú ò ní wo gbogbo yín. Amen. Ẹni wọ́n bá lọ́wọ́ ẹ bá nà síbi kódà tó ọ̀fà máa kí n ta fẹ́ kí yìí sáà síbi MC Sowore. Sanna kú ọ̀bá mọ̀ ta fẹ́ kí sábà náwó sí. Ẹ̀sùn jì. Ákí alámọ̀sá ẹ̀yọ̀ kan alámọ̀dára kẹfẹ́ ẹ̀yọ̀ kan àti túbọ̀ dájọ́ tó bá ní wọ́n dájọ́ fún yàn àwa náà dájọ́ fún ọ lóru. Ẹni ọba nípa òní tiẹ̀ ọlọ́run ọba ju sódì ayé. Amẹ́nà. Ẹja náwó sí Adékúnlé Tèmítọ́pẹ́ Samuel small doctor Kákẹ́ alámọ̀sá kan alámọ̀dára kẹfẹ́ kan. Tába ti wá yanjú tí ẹ máa bọ́ sọ́dọ̀ gbogbo yìí. Alẹ́ ni tó orí ayé rẹ ti bọ́ sọ́dọ̀ yóò padà sí ọlọ́run. Amen. Ọyá lápapọ̀. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah alaka sadra wa radana anka wizra alladhi aqada zahra wa rafa'ana lakna ma'al usri yusra inna ma'al usri yusra fa iza faragta fasab wa ila rabbika farghab. Bismillahir Rahmanir Rahim. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيده في تدبير وأرسل عليهم طير الأبابيل ترميهم بحجارة بالسجين فجعله كأسهم مأكول. آمين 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 ẹ̀rọ ìgbẹ́gbẹ́ tọ́jú pé àwọn tọ́jú àwọn tó tọ́jú wọn gbà sí o èyí tó kó ìkéré ibẹ̀ o gbà sí o gbogbo yín mo máa o ọ̀pẹ̀ tó bá mú wájú tó yọ máa gbé padà ní. Bébì ní sàdúrà owó jẹ́ mi lọ́wọ́ Abdulhakeem àwọn gbọ̀dọ̀ máa ń tì wọ́n gbogbo yín wọ́n jẹ́ mi jọ ìkíní. Ẹ tẹ́wọ́ ẹ tẹ́wọ́. Ẹ tẹ́wọ́ náà. Ọ̀rọ̀ ẹ̀sán lọ tó kò yí erí yín ló kún lá Alájà fún mi Muhammad. Alájà gbogbo ibi tí àánú mi bá wà. Gbogbo ibi tí àánú mi bá wà.
Oh, my God.
la ri gbo eto ti a fi ona ara gbe kale fun igbadun eyin ololufe wa lati mo awon osere jankoja ko sumo yin pekipeki fun iroyin to peregede bo se nlo lojo agbo ati be lo